Lolly B ní ṣayẹyẹ oríkádún ẹja lọ rí kọ́mọ lọ́lá. Akọni ọmọ ní ṣayẹyẹ oríkádún débi tó lárinrin. Lolly B òkú ayẹyẹ oríkádún òní wàá pẹ́ láyé lọ́lá olúwa ò sì ní jẹ̀yà. Ìjájọ́ kí Olódùmarè ọba mi tó lọ kọ́ni kéṣì àtúnfiṣẹ́ ogun náà ọba mi tó bẹ́ẹ̀ nípò ni. Ọba tó tún jẹ́ kó o tó rọ́jọ́ òní ọpọlọ yẹ kó o dá fún Jèhófà. Ọba Olódùmarè mi ń dúpẹ́ nítorí Lolly B tí ń jẹ́ blessing gan ni. Kó tó rọ́dún tuntun àṣèyí ṣàmọ́dún Lolly B ò ní ṣòfò dànù. Alágẹmọ ikú ní mọ̀jèsí ò ní kún kékeré. Wàá gbó kọrin kése wàá dẹ̀ pẹ́ láyé ni. Ò ní ṣòfò ẹ̀mí nígbà tí ó tọ́ ò ní ṣòfò ẹ̀mí nígbà tí ó wọ̀. Ọmọ ọwọ́ kì í kú lójú ọwọ́ Lolly B ọmọ ẹsẹ̀ kì í kú lójú ẹsẹ̀. Ò ní pèkúrú jẹ lọ́wọ́ ẹbọra nígbà tí ó wọ̀. Ó ti wá sọdún èyí lọ́lá olúwa wàá ṣọ̀pọ̀ rẹ̀ láyé. Wàá ṣọ̀pọ̀ rẹ̀ lókè ìpẹ́. Onídẹ̀rẹ́ ló ní kí n máa kí ọ fún tọjọ́ ìbí òní. Ó ní kí n kọ́ ọ fún tọjọ́ ìbí òkú ayẹyẹ oríkádún ni. Lolly B Queen Odibatu ló ní kí n kí ọ pé àṣèyí ṣàmọ́dún lọ́lá olúwa wàá ṣọ̀pọ̀ rẹ̀ lókè ìpẹ́. Ibi gájágájá ńlá bá pa ibi gìjàgìjà ńlá bẹ́kùn gbogbo larọ tá le. Ó ní ṣàìsàn láyé ń bí. Ọdọọdún làárọ̀ rógbó ọdọọdún làárọ̀ bì. Ọdọọdún la máa ń mọ bì lórí àtẹ. Ọdọọdún làwọn máa rí a ò sì ní fi ọ́ ṣàwátì. Odibatu ló ní kí n kí ọ fún tọjọ́ ìbí òní. Odibatu gan ló ní kí n máa kọ́ ọmọ ọlọ́lá tí ń ṣe oríkádún débi tó lárinrin. Àṣèyí ṣàmọ́dún Lolly B wàá ṣọ̀pọ̀ rẹ̀ lókè ìpẹ́. Ó ti wá sọdún èyí wàá ṣe tẹ̀mí nínú owó ọlá ọmọ. Àṣèyí ṣàmọ́dún ò ní ṣòfò dànù. Ọlọ́dún ní kọ́kọ́ mọdún ẹ̀ lọ́dún. Bóyí tí mọdún tiẹ̀ nínú afárá. Tí kò ló mọdún tiẹ̀ lárèrè. Tí kò ló mọdún tiẹ̀ lápá. Ọlá olúwa ó ti wá mọdún èyí lọ́dún. Ìgbà rẹ yóò sì máa dùn. Ó wàá ní ṣòfò láyé. Dákun ṣàmì ẹ̀ lóní rẹpẹtẹ. Bí wọ́n bá bi ẹlẹ́rìí pé ta ló kọrin wèé sétí ìgbọ́ rẹ. Máa bá mi sọ fún ọ wípé àdúrà pèmí akéwì ni mò ń jẹ́. Ọmọ Àyẹ́túnjí náà ni ẹ̀kọ́ ni mí. Àbájá pèpè ọmọ ní epo ọ̀lọ́bẹ̀ ipò ọkọ̀tọ̀ nípò ájífà. Purchase your tracks today.